Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Congratulations! I'm the Muslim in Oshomaki. I'm the Muslim. Ìjàta Jani àti wà lẹ́nu ẹ̀ ti pẹ́. Ogun dá Jani làbákàbá àti ẹṣẹ́ ọlọ́. Tẹ̀bá ṣẹ́gun òkun lè fa àzúwá. Aláàbí mẹ́ṣẹ́ wọn lọ. Báàzí kì í ṣe mí. Kì í ṣàna òkun lè fa àzúwá. Aláàbí ó ti pẹ́. 16 years ago aláàbí kún lè bá ṣe. Láti wà lẹ́nu ẹ̀ bá sí akẹ́bàjára ni. Ó já sọ́pẹ́ sẹ́bọ̀ ìdìbò o. Ọmọ kì í fẹ́ òṣùn. Ọmọ kì í tí ó gbọ́dọ̀ ṣojú. Ọmọ kì í tí ó gbọ́dọ̀ ṣojú lẹ́gà. MC Musiliu, congratulations. Tó kára dàrúwẹ̀ national president yìí. Èkó ní tiwa bàtúwà ọkùnrin. Ògùn state ó ti tẹ̀lé yẹ̀rú àkìrí ìbá sí rẹ̀ tí a ní. Bá sí Èkó sẹ́fọ̀ rẹ̀ tí a ní o. I'm big and beautiful. If you are here and you are a woman, tó bá wà ń bí ilé ni tó ti ní jù mí lọ, ó ti ní problem man. I'm telling you. This is the perfect stature tóbìnrin gbọ́dọ̀ ní. Obìnrin ò gbọ́dọ̀ ga jù bí kí ẹ wò yẹn tó dàbí òpó òjòrò àǹtí. Wọ́n lè lọ forí da flower nù sí. No, if you are here tó tírín jù mí lọ tí máa fi kúrò ń bì má rẹ́rìn sí mi o má ta sí mi o. Òótọ́ ni o. What did you say? I wish I had a cordless man. You are insulting me abi I have your time. No, what did you say? Wàá ṣeré. Kò parọ́ ó sọ fún mi ni. I like your wig. It's beautiful. Do you like my hair? Thank you. I just did it yesterday because of Murphy. Murphy ní problem o. Bọ̀bọ̀ yìí lè stress ayé èèyàn dànù. Wọ́n ti pèèyàn bí bọ̀bọ̀ yìí ṣe pè mí. Ó á pè mí tó 5 billion times. Princess jọ torí Ọlọ́run jọ mo gbọ́dọ̀ rí ẹgbẹ́ yẹn kí ló dé. Mo débi tán ṣe eléyìí ni mo tóbi. Mo dàbí àjẹkù ẹran ọdún àbí. Tí bá jẹ́ ẹran ọdún tí wọ́n jẹ́ ẹran ọdún ta ló máa kọ́kọ́ rà. No, bọ́ sílẹ̀, calm down. Calm down. Calm down, I'm talking to you. Bọ́ sílẹ̀ kọ́ rí ẹ. Ẹ jọ ọdún bí bọ́lẹ̀. Ẹ bọ́ èrí bọ́ sílẹ̀. Ó dàbí ẹran àwọn ẹran 10,000 naira tó máa fi ṣe àsùnyàwó ògúnfẹ́. Àwọn ògúnfẹ́ 10,000 naira yẹ. Ó fẹ́ sílẹ̀ ìwé mi àbùbù tán. Ìtọ́ mi ẹyọ kọ̀ọ̀kan kálẹ̀ ẹ̀rọ ni mí. Ìtọ́ mi ẹyọ kọ̀ọ̀kan ẹ̀rọ mi ni. Nǹkan téèyàn mọ̀ lé bọ́ sílẹ̀ tó bá jẹ́ tí ọkàn ọ̀sẹ̀ bá balẹ̀. Bọ́ sílẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ má dà lò. Alápá kọ́ńdàkọ́ńdà bí orogún ẹlẹ́ran. Ẹlẹ́nu ṣìtìṣìtì bí okó bọ̀. Sorry, ladies and gentlemen, normally I'm very touche. Òun ló kọ̀ pọ̀ kìíní yẹn. Like seriously, I'm very touche. I don't even know how to speak Yoruba. Murphy, ìwọ ni mo ṣe fẹ́. But this nonsense boy, ó sọ pé the fattest comedian. Murphy, I said Murphy called me like 50 billion times. Princess, o gbọ́dọ̀ wá o, mo wá ń sìn, mo wà nù pé kí ló wọ̀. Báwo ló ṣe wá rí báyìí? Báwo ló ṣe lọ́ọ́ change? Eléyìí sọ pé èmi sanra. Eléyìí tó dàbí ẹ máa wọ ẹran ní ìlàrò ńgbà yẹn. Ta ló ti gbé ìlàrò rí? Àwọn ẹran tá máa ń fi àpẹẹrẹ borí wọn yẹn, àwọn ògúnfẹ́ kéékèèké tá máa ń jí yẹn. Bóyá erí nìyẹn. Ó dàbí ẹdìyẹ tó mú tó fẹ́ pa tó sá lọ. Ẹ̀yin àgbà òye ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹyìn. Ẹ má rojọ́ wá síbi tó ṣòro ọmọ yín la jẹ́ ọgbọ́n òde. Mo ti dáríjì. Ladies and gentlemen, put your hands together for African Pesuji. Put your hands together for Murphy Afolabi. Put your hands together for yourselves. Everybody is looking lovely. And this is what I like.
gbogbo wa ẹ̀yin tẹ́ wá tẹ̀lé àwọn ọ̀rẹ́ yín ẹ mix up ẹ má sọ pé torí ẹ tẹ̀lé àwọn ọ̀rẹ́ yín wá àwọn náà nìkan lè máa bá sọ̀rọ̀ kó yé yín. let's bring go you understand DJ tí play orin látẹ̀kan ẹlòmíì ó láì orin yẹn kò fẹ́ jó ẹ Johnson orin ló play yẹn ẹlòmíì ò ní lọ ládùúgbò wọn for the past 3 months iná rẹ̀ ẹ charge phone yìí ẹ jó ẹ charge power bank aunty wọn ní lọ ládùúgbò wọn hello she stays in Akute abi tap her. Tap your friend. Yes, auntie, you stay in Akute. You've not had light since, abi. Tomo ye sọ̀rọ̀ náà yẹn ó kàn yín lára. So, Ejo, let's have fun. DJ has been playing. Nobody's dancing. I know everybody is happy and we're waiting to see the movie, but the movie will come. Hello, come. Hello, Madam Sava. Ewo ni girigiri. Ẹni tó bomi lámù tó rohùn regun. Ẹ wá jàre kílẹ̀ gbé sínú tray. Rice. I will jẹ rice o. Ọlọ́run. Òkèlè. Ṣé bí mo yẹ rí mo dà bí mo jẹ rice. Ẹ bó ṣe rí náà abẹ́ mi fún rice. Ìwọ bọ̀bọ̀ ìbá bẹ́ẹ̀gì fún ẹ o. Ẹ̀yin lè sọ pé bó ṣe rí ní ṣókèlè wà. Òkèlè wo ló wà? Èwo. Báwo lè tóbi tó? Báwo. Mọ́mì mi. Èwo ni kíní? Mọ́mì mi. Mélòó ni èèyàn kankan máa jẹ? Láyé mọ́fìgàn ò lè sọ bẹ́ẹ̀. Àwọn ò jẹun wá náà. Ẹ bó ṣe tó sẹ̀mọ́ bí márùn-ún. A máa jẹ sẹ̀mọ́ ẹyọ kan bí mo yẹ wà yìí. Sẹ̀mọ́ bí márùn-ún. Ok, ṣé yan wà? Ṣámàlà wà? Fùfú. Ṣé fùfú wà? Kò sí fùfú, sẹ̀mọ́ nìkan ló wà. Kò sí ẹ̀bà náà. Ok, ọbẹ̀ wo ló wà? Ẹ̀bà wo ló wà? Ẹ̀fọ́ nìkan. Ok, ṣá lè gbá papọ̀. Ẹ̀fọ́ àtẹwédú yẹn. Màámi. Màmá lè tẹ̀mú mẹ́ta. Màámi. Ṣọ́gun fẹ́ wà, ṣọ́ di ẹ̀ ni. Ṣọ́gun fẹ́ wà. Èrò pọ̀ nbí. Èrò pọ̀. Kí ló dé? You look at me. Kí ló gbé dání ọ̀sán 50 naira? Àwọn mọ́mí ẹ̀ là ń sọ̀rọ̀ yìí. Ṣé ṣàkí wà? Ṣọ́gun fẹ́ wà. Ṣé bọ̀kọ̀tọ̀ wà? Torí Murphy ti dọ́nu fún mi o. Murphy sọ pé níbi ilé ni kò sí nǹkan tá à ní jẹ o. Ó má jayé ẹ̀yin lẹ́mọ̀. Orí ẹ̀ kú ọdún ṣe ti. Àwọn tó láyé lánàá wọ́n ti kú wọ́n ti lọ. DJ what's your name? Ṣé ti. YB you are sick. Ẹ sọ̀rọ̀ sí yẹn sí o. No Murphy ló fẹ́ wí ó ní alówó má jayé. Ẹ sọ̀rọ̀ sí yẹn o. Murphy tó fún wa rice. Àwọn ò fẹ́ rice o. Òkèlè la fẹ́ o. DJ YB. Please, ladies and gentlemen, he's been doing a good job. Put your hands together for DJ YB. One time. Labaga Alaji ọmọ Alaja Gokana Gokinja Gokese ó pè mí lórúkọ tó pè mí máa jẹ òògùn. Ó lè pè mí ó sàmì ó ó pè mí lórúkọ tó pè mí máa jẹ ìmọ̀lẹ̀ bàbá ẹ̀kọ́ Gokia ìmọ̀ràn Gokinja kò wọrí Gowari Gokese ó pè mí lórúkọ tó pè mí máa jẹ òògùn. ó lè pè mí ó sàmì ó ó pè mí lórúkọ tó pè mí máa jẹ. Àwọn tèmi lè sọ pé kí làwọn lọ sókè. Ṣòkòtò ọmọṣẹ́ tí ló kẹ́tọ̀. Àjíbọ́lá. Ó gbé wọn tì í yẹ. Ìwà mẹ́ta. Àbí ṣùgbọ́n ọkọ̀. Àdìgbò sílẹ̀. Alábí lèlè wá. Onímọ̀ ìlú bí bá gbọ́. Láwọn ẹsẹ̀ gbàgbọ́ pé ẹgbẹ́ tó dá sá. Ṣé náà mi ò pẹ̀lú pé Ó bá ṣe orí iṣẹ́ ẹ̀. Ẹgbẹ́ kan wà bọ́ wà o. Ẹgbẹ́ kan wà èèyàn. Ẹgbẹ́ kan wà èèyàn. Ẹni máa ń pè é mú wá sí ọmọ ṣojú ọlọ́nà. Ẹgbẹ́ kan wà èèyàn. Ẹni máa ń ṣe bí orí ẹ̀mọ́ ṣojú ọlọ́nà. Ẹgbẹ́ kan wà èèyàn. wàá máa bọ̀ wá. Ẹni máa ń ṣe bí láàánú ẹ̀mọ́ ṣojú ọlọ́nà. Ẹgbẹ́ kan wà èèyàn.
ẹni máa ń ṣe mí lórí ẹ̀ wọ́n ṣe kí wọ́n lọ náà ẹ̀jẹ̀ kọ́ra èèyàn. Ibà ṣe ìbẹ̀rẹ̀ àkàtà ọlọ́wọ́ ìdáàbòbò akọ̀lé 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 jọ́ọ́rí ọlọ́wọ́ ìdáàbòbò akọ̀lé jọ́ọ́ra nígbàgbọ́ ṣé gbogbo nílò lóde ọgbọ́n lélọ o lóde ọgbọ́n lélọ. ṣé gbogbo nílò yọ ìnílé láwọn ọmọ lóde ọgbọ́n lélọ. Òkìrì ojú lẹ́tà àríyàn. Òkìrì ojú lẹ́tà ẹ̀yẹn kò ṣe fi ìjà lọ láì ṣàyírí láì ṣàbọ̀ fún òpin ọmọ tó láàjọ ṣáyé kúrò ojú ni òrà ní ìtọ́sẹ̀ bára sí àgbà ìjọba náà ń. Mo ṣọ̀rọ̀ kí ìyànṣe tó dúdú tó èrè ní àlàáfíà pẹ̀lú ṣùgbọ́n láwọn ìdákájá. Fún ìmọ̀ràn tọ́tọ́ ní ilé ayé yìí, láṣẹ máa ń yọ èdè òdòdó bábó. Lórí àlùjọ ọ̀rọ̀ kan òjọ̀gbọ́n. Òjọ̀gbọ́n. Ló máa ń lọ́tọ̀ bàbá ọpẹ́. Àwọn tèmi èmi sílẹ̀ nígbà kan. Òjò fẹ́gùn náà lọ pàṣẹ. Ó yẹ kó rí gbòdò ní kásán gbogbo ìgbà. Ẹ ṣe é. Ẹ ṣe Oya, ká ṣe dáadáa ṣe dáadáa. ẹ ṣe dáadáa. Ẹ ṣe ṣe. Ẹ̀sán ẹ ṣe. Ẹ ṣe dáadáa ṣe dáadáa. Ẹ̀sán bẹ ká ṣe dáadáa. Ẹni ṣe orí kọ́kọ́ ọ̀ lórí ká sí ẹni ṣe pa ọ̀. Ẹjọ́ ẹja ọ̀rá rẹ̀. Ẹni ṣe orí kọ́kọ́ ọ̀ lórí ká sí ẹni ṣe pa ọ̀. Ẹjọ́ ẹja ọ̀rá rẹ̀. Àwọn tẹ̀lé wọn sábà ìnà sọ pé ẹni tí ìlú àgọ́ mi lọ ló ṣá. Àwọn bá bá ń jọ̀gbọ́ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ọ̀gbọ̀n. Àwọn tòun sẹ́ bẹ́ẹ̀ ọ̀gbọ̀n ló bá fẹ́. Àwọn tìjọba sẹ́ bẹ́ẹ̀ ọ̀gbọ̀n. Àwọn tí bá a sọ sẹ́ bẹ́ẹ̀ ọ̀gbọ̀n. Àwọn tí bá a ti sọ bẹ́ẹ̀ ọ̀gbọ̀n. Àwọn tí bá a ti sọ bẹ́ẹ̀ ọ̀gbọ̀n. Wọ́n ní táwọn kan bá kékeré lọ, wọ́n pé lọ́bì ní wọ́n kọ́ gbèrè lẹ́jà. Àwọn tí bá a ti sọ bẹ́ẹ̀ ọ̀gbọ̀n. ní wọ́n kọ́ gbèrè lẹ́jà. Àwọn tí bá a sọ bẹ́ẹ̀ Wọ́n ọ̀gbọ̀n. ní máa kọ́ bá kékeré lọ, Ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ọ̀gbọ̀n. ní wọ́n kọ́ gbèrè lẹ́jà. Máa kọ́ bá kékeré lọ, Ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ọ̀gbọ̀n. ní wọ́n kọ́ gbèrè lẹ́jà. Ọmọ ya náà mi là Wọ́n ọ̀kọ̀ta. ní máa kọ́ bá kékeré lọ, Ọmọ ya náà mi bá ẹ̀sọ́. ní wọ́n kọ́ gbèrè lẹ́jà. Bàbá dúpẹ́ máa kọ́ bá kékeré lọ. Ìmọ̀lẹ́ tó bẹ́ẹ̀ ni ó ní àlọ́fẹ́. Tí wọ́n kọ́ gbèrè lẹ́jà. Lórí bàbá tó gbèrè lọ. Tí wọ́n kọ́ gbèrè lẹ́jà. Bàbá tó gbèrè lọ. Ọlọ́run mo dúpẹ́. Mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Mo mọ pẹ́ wá. Ọlọ́run mo dúpẹ́. Ayé tí ó wáyé. Ẹyin lọ́gbẹ́ yìí dọ̀bẹ̀ o. Ọlọ́run mo dúpẹ́. Nígbà dúpẹ́ mo yàrá ìmúre ni o. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Ayé tí mo wá yìí ẹ̀yin ẹgbẹ́ yìí dé lọ. Ọlọ́run mo dúpẹ́. Ìgbà dúpẹ́ mo yàrá ìmúre. Oṣù ọlọ́run mo dúpẹ́.
Paso. Àwọn kan tí ẹ bọ́ ọjọ́ rẹ̀ sọ. Níbi táwọn ẹranko bá tún àjẹbí. Tí Pasuma láàbí bá tó tó ń fẹ́ jẹ́ mú. Ọ̀rẹ́ kéèkù àwọn ọmọ wa sọ̀rọ̀ àjẹ́. Èsì kan sọ tí mo lára so kì í ṣe bí dábì pọ̀ ọ̀nà sọ. Ètò tíráì láti sọ ọ́dà sórí pé ó bá tún tọ́ lọ́wọ́ àwọn àbí tó fà á jẹ́ òkú mi máa jọ. Ọ̀rẹ́ méjì wà fún Pasuma jẹ́. Àkó ìwọ́dún gbogbo Mùsùlùmí. Ìdílé ọdún tuntun jí bọ́lá màṣẹ nínú kàlẹ́ndà àwọn Mùsùlùmí ogún lọ́wọ́ gbọ́dọ̀ ní àlàfo erin yẹn la tanná. 1st of September àkọ́kọ́ ọjọ́ nínú oṣù kẹsàn-án làbágàbá àṣà ìyá 2019 1st of September oṣù tuntun lèyí ó máa sọ gbogbo aṣọ ó máa sọ gbogbo aṣọ náà fi àbá àṣà September 1st ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án oṣù náà dùn fún gbogbo alábàgàbá àṣà ẹni tó wọ́n ṣe àríṣẹ́ àlùbáríkà alábàgàbá àṣà ló tọ gbogbo wa wá ìdùnnú September òkò yí gbogbo wa ká. Ìrètò bẹ̀rẹ̀ nínú September o kó má jẹ fún wa dá o. Ibi tó ń bẹ̀rẹ̀ níbẹ̀ aláàbí ká má ṣe rí jí wá. Ká má ṣe nínú òpin inú ẹ̀ aláàbí ó bá Pasuma ibà wá sí ládùúgbò. September 1st gbogbo Mùsùlùmí. Àmú mi ní o pẹ̀lú àwọn ọmọ mi náà bẹ̀rẹ̀ wá. Àkó ọdún tuntun oṣù tuntun kàlẹ́ndà tuntun tí Mùsùlùmí àjíbọ̀ Pasuma aláàbí ìjìrá ló ń jẹ́ ìjìrá ló ń jẹ́ Òkúnlé Pasuma aláàbí kẹ́kẹ́ gbọ́ dáadáa ìní ní fẹsọ̀ September ọmọ yàrá lọ́bẹ̀. Làkàtà náà rẹ̀ jọba gbogbo òfúdù aláàbí bábá. Ìwé ìrókò àlùjọ ìyá bẹ́ẹ̀ lé sí. Èé máa wú kílé gbò. Ìwé ìrókò ìyá bẹ́ẹ̀ lé sí. Ó sọ bá a sí. Orí ti ń bẹ̀rẹ̀ ní ẹ̀ orí ti ń bẹ̀rẹ̀ ní ẹ̀ ẹ̀dùnkọ̀ ìgbàjọ́. Orí ti ń bẹ̀rẹ̀ ní ẹ̀ ẹ̀dùnkọ̀ ìgbàjọ́. Orí ti ń bẹ̀rẹ̀ ní ẹ̀ ẹ̀dùnkọ̀ ìgbàjọ́. Ani ìwé ìrókò àlùjọ ìyá àtẹ́tẹ́ lé sí. Báṣẹ́ ìwé ìrókò àlùjọ ìyá àtẹ́tẹ́ lé sí. Orí ti ń bẹ̀ ní ẹ̀ orí ti ń bẹ̀ ní ẹ̀ ọ̀gá ìwé ìgbàjọ́. Orí ti ń bẹ̀ ní ẹ̀ Èé ní ẹ̀rí ọ̀gá ìwé ìgbàjọ́. eré tí ń bẹ̀ ní ẹ̀ ẹ̀kú ọ̀rẹ́ ìbàjọ́. Àwọn olùtọ́. Orí tí ń bẹ̀ ní ẹ̀. Afọlábí mi má fi dà.
1st of September film launch lọ́wọ́ ṣe lónìí àwọn nínú 10 degree ìyẹn lọ́wọ́ ìgbó ojúmọ́ lọ́bọ̀ sọ́wọ́ building sway ìgúnlẹ̀ lọ́bọ̀ gọ̀gàn lọ́bìnrin film launch tá a ṣe aládé ìwúrà ní bàṣẹ ọlọ́run ló jẹ́ bẹ́ẹ̀ gbogbo ẹni bá ládé lérí gbogbo àwọn lọ́bàlọ́bà alábàgàbà sí ara gbogbo ẹ̀yin queen dáadáa tó bẹ lórí gbogbo yín abọ́lọ́mú lórúkọ ní gbogbo yìí ọlọ́run ló ń jà ládé ìwúrà mi ńlá bí ó bá sí máa gbà wá sí ẹgbẹ́ dáadáa gbogbo ẹ̀yin abọ́lọ́mú tó kọjú lọ́wọ́ orúkọ yín ò ní bàjẹ́ o gbogbo ẹ̀yin lọ́ba tẹ́tẹ́ jáde sórí adé ìwúrà tó ń bẹ lórí kò ní ṣúbọ́lá àbágàbà àti lágbára lọ gbogbo ẹ̀yin queen tẹ́ ẹ gbádé sórí gbogbo adé ìwúrà máa ṣe tẹ́ ẹ pé sórí yẹn òkúnlẹ̀ máa ṣe máa kò ní ṣú láéláé tó ń lọ sí nítorí aládé ìwúrà aládé ló ń jẹ́ ó máa tó jáde sórí igbá Ọlásùpọ̀ Abíọ́dún òun ní pòdùsà Ọlásùpọ̀ Abíọ́dún jẹ́ ní pòdùsà ládé ìwúrà o Àfọlábí ní mọ́ọ̀fì bí òun ní dàrẹ́tọ̀ ogun lè lọ́sọ Ọlásùpọ̀ ẹ̀sùn máa jó ẹ̀sùn máa náwó kó tí ìyá ogun lè fà á sí máa ọlọ́ọ̀pẹ̀ kó lé ní lọ́wọ́. Abíọ́dún Ọlásùpọ̀ ọ̀hún ní pòdùsà láàrin àtìkù mi òun ló pa gbogbo ẹ̀ pọ̀ láàrin àtìkù mi òun ló pa gbogbo ẹ̀ pọ̀ Àfọlábí mi wọ́n fi òun ní dírẹ́tọ̀ náà sí sẹ́ẹ̀rì tó ti pé jáàmù bẹ́ẹ̀ event package by mọ́fì Àfọlábí èèyàn kúnlẹ̀ rẹ̀ ọ̀bàkà lọ́wọ́ gbogbo kúnlẹ̀. ṣé pàṣẹ ọjọ́ ẹ̀kọ́ alábí ọjọ́ ẹ̀dá ń lò pàṣẹ lásìkò ẹ̀ka pàṣẹ àríyá. gbọ́ pàṣẹ Chicago èlékè ìṣòro. tẹ́lẹ̀ ọ̀pẹ ládùúgbò ìdìbò àbádé. ìyá ní ọ̀dọ̀ ìṣẹ̀kọ́ ìwọ̀ rẹ̀. ẹ máa fi okùn bẹ́ẹ̀ tí a jà kò dá. ẹ jẹ́ máa fi irin báńkì ìjà kò yàtọ̀. ẹ máa fi ike báńkì ìjà kò dá. ẹ máa fi irin báńkì ìjà kò yàtọ̀. ẹ máa fi irin báńkì ìjà kò dá. ẹ máa fẹ́ okùn fẹ́ jà ájà kò wá bá okùn fẹ́ olú bá tó jà ọ́. apẹtẹ ẹ̀rí yẹn màálù lọ́kọ̀ ẹ̀yà ẹ̀ lọ́jọ́gọ́jọ́ màálù tí ẹ̀rí yẹn ó ń pe fóònù pàṣẹ ọkùnrin. ẹ̀rọ orin tí ẹ rí yẹn tó bá wọlé láàjò ògùn ọba yẹn á káwó òkè. ẹ̀rọ òkè ni tí ẹ rí yẹn ó pè fọ́lọ́hún káwó ògùn. nípa sí òye bẹ̀rẹ̀ bàtà yín lọ́wọ́. ẹ máa bí irin bá kẹ́ ìjàgò ọ̀tọ́ ẹ máa bí ikú fẹ́ ìjàgò ọ̀tọ́ o. ọlọ́pàá rẹ̀ fẹ́ àlàfẹ́ lọ. aládé wúrà òun náà tó jáde sórí pẹ́
Pasuma Thomas Film Productions in conjunction with Rich Rare Heritage. Àwọn méjèèjì náà gbá wọn pọ̀. Àwọn náà máa gbé jáde kúlé lábọ́dọ̀ mi àlàbí ẹ̀rín lọ́mọ. Alábẹ̀ ìwúrà nítorí fíìmù launching of a movie. Ajíbọ̀ Pasuma alábẹ̀ mẹ́tìgbẹ́rẹ́. 90% film launch láàrin. Pàṣẹ́rì wọ́n pè. 90% kò ṣoṣo pẹ̀lú wẹ́ẹ̀bì rẹ̀. Pàṣẹ́rì wọ́n pè. Nínú 100% jíbọ̀ o. Pàṣẹ́rì kò náà dùn. 10% tó ti kù o. Ọ́nì ìdọ̀tí náà. Nínú 100% jíbọ̀ o. Pàṣẹ́rì kò náà dùn. 10% tó ti kù o. Ọ́nì ìdọ̀tí náà. Ọ̀rọ̀ Paso náà ń mú ọ̀rọ̀ jí lóyá ni wọ́n sọ. Gbogbo ṣíà, aláàbí ṣíà. Ẹ̀rọ dẹ́mọ̀ Paso. Ọ̀rọ̀ Paso náà ń mú ọ̀rọ̀ jí lóyá ni wọ́n sọ. Paso náà ń wọ ìdílé àríwọ̀sọ. Paso wá tóbi lẹ́nu rẹ̀ àjíbọ̀ o. Ògo Ọlọ́run ni wà lórí mi ò Paso. Àánú Ọlọ́run ló pẹ́ lórí mi Àlàó. Ìdùnnú Olúwa ló pẹ́ lórí mi ò Paso. Iṣẹ́ Olúwa ló wọ́n láàmì Àlàó. Àánú Olúwa ló wà lórí mi ò Paso. Àwọn ọlọ́tẹ̀ máa ṣe kàn ọ̀dọ́ bá ń fẹ́. Nípa sí òṣèré ọ̀gá sọ fún. Báwo ló tẹ bá ń ṣe kàn mọ̀ tán fẹ́ jí mọ́ra o. Bàbá sọ́pẹ̀ kọ́ ẹ̀. Báwo ló tẹ bá ń ṣe kàn mọ̀ tán fẹ́ jí mọ́ra o. Bàbá sọ́pẹ̀ kọ́ ẹ̀. Báwo ló tẹ bá ń ṣe kàn mọ̀ tán fẹ́ jí mọ́ra o. Àràkà máa ń tẹ̀lé ìgbọ́. Ilé mo fi gbòde o. Aláàjì iṣu. Ìdánwò ìbá sọ o. Lórí tẹ̀lé tí wọ́n máa sọ. Àbí ìrẹ̀lẹ̀ Paso bẹ̀ níwájú. Ó ní orí tòde o. Àti àtìgbẹ́tìgbẹ́ náà orí tòde o. Àtàrí alálùmọ́lẹ̀ orí tòde o. Ọgbẹ́nigbó ọ̀ ọgbẹ́nigbó ọ̀ ọgbẹ́nigbó ọ̀ everybody lè mọ̀. Ọ̀nà wà ló lọ́ta. Ló ń lọ́ta o. Ìjẹ́nu orí kan wà láyé pàrọ̀ ní Ọgbà inú ẹ̀ o. Láìpọ̀lọ̀ kò iṣẹ́ tí ó gbà náà. Bóyá tó o gbé iṣẹ́ tí o gbà náà. Ènìyàn lábí Pasuma sẹ́lẹ́sẹ́. Àlòkè àbọ̀dá èjì jẹ́ o. Agbọ́dọ̀ lórí nínú kíkariwo. Ìparí o. Àgọ́gùrò ṣé olè máa ń jàmbá. Orin Alábí Pasuma sẹ́lẹ́sẹ́. Àlòkè àbọ̀dá èjì jẹ́ o. Agbọ́dọ̀ lórí nínú kíkariwo. Àgọ́gùrò ṣé olè máa ń jàmbá. Bọ́lá ń bọ́ sọ fáwọn orí yóò dà kọ̀ọ̀kan. Bísà ti bọ̀ sọ fáwọn orí ẹ̀dà kọ̀ọ̀kan tó sọ pé wọ́n ti dé. Àjíbọ́lá Pasuma mọ̀ ń bọ̀ wọ́n ti dé. Tí bá dé láì bá ìka. Ọmọ ya náà fi ga so.
ìjọba ní mo jù ẹ̀ o aláàfin kúnlẹ́kúnlẹ́. ẹ kì í mẹ́ta mi kọ́rí mi wò ó. èṣù mi máa bò. ìyẹn tó ní. ṣé òwú ni. di méjì. ẹgbẹ́ dẹ́sùn sáwọn ni. ẹlọ́ni ẹgbẹ́ ní òfófó jáde ìpàṣẹ ṣe. ẹ kì í mẹ́ta mi kọ́rí. èṣù mi máa bò. ìyẹn tó ní sẹ́. ṣé òwú ni. di méjì. ọmọ dẹ́sùn sáwọn ni. ẹlọ́ni ẹgbẹ́ ní òfófó jáde ìpàṣẹ ṣe. ẹ wá wo fújì pàṣẹ. ó gba ìbọn. olóyìn ló la dọ̀kan àwọn tèmi tèmi. ó yẹ òbí ti pàṣẹ. ẹ wá wọ lábí. olórí ìrọ̀lùkọ́. àwọn tèmi kò jẹ́ o. ẹ wá wo fújì pàṣẹ. ọmọ ẹja. olóyìn ló la dọ̀kan àwọn tèmi. ẹ wá òbí ti pàṣẹ. ó strong. olórí ìrọ̀lùkọ́. àwọn tèmi kò jẹ́ o. ó gba ìbọn. àwọn tèmi wọ́n mọ ìwí. ọlọ́pàá olórí pàṣẹ. ọmọ ẹja. fàásì jíbọ̀lá lórí alábì o. àwọn tèmi tó ń jẹ́. ẹ wá òbí ti pàṣẹ. ẹ wá alábì. olórí ìrọ̀lùkọ́. àwọn tèmi kò jẹ́ o. Bàbá Fújì ti dé. yàrá àdìyó. ọba sàn. Bàbá Fújì ti dé. yàrá àdìyó. Mo ti dé. ẹ̀gbọ́n ṣẹ́gbọ́n Mo ti dé. Pàṣẹ bí ẹ ti retí. Wọ́n ṣe lọ mọ́ wọn ní gbogbo pé láti bọ̀ o. Ẹ̀ á fi wẹ̀rẹ̀ rẹ̀. Bàbá ká lọ́dà ayé sísìs láti tẹ̀ Fújì o. Àtúmọ̀ra lọ́dà ayé sísìs láti tẹ̀ Fújì o. Gbàgbé ayé nẹ́tìs ẹ̀mí kan tẹ́ gbà Fújì. Mo dẹ̀rí mo dẹ̀rí mo dẹ̀rí mo dẹ̀rí mo dẹ̀rí mo dẹ̀rí tí wàá níbẹ̀ o ọ̀pọ̀ nìbọn lọ́wọ́. Ìjọ wa níbẹ̀ tó kì í ṣe pé tí ẹ̀ka yorùbá bẹ́ẹ̀ níbẹ̀ apá mi bẹ́ẹ̀ níbẹ̀ gbogbo wa. Iṣẹ́ tó bá ti gbà lé lójú ẹni. Ó ti ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó bẹ́ẹ̀ mú ìjọ. Iṣẹ́ tó bá ti lè gbà lé lójú ẹni. Ó àtúntò ká bàbá iná o lọ́síwájú. Ewé rẹ̀ pàṣẹ ìgbàgbé máa jí lówùrọ̀. Ó ti dọ̀rọ̀ ó ti sára kí ló wá ṣe o. Àtúntò ká bàbá iná o lọ́síwájú. Ìyàwó ilé tó lọ bàbá lè tó dúdú bẹ̀rẹ̀. nígbà tó wá kí ló wúrọ̀. ó lọ dà fún olóko ká. Àwọn àdúrà ló wá ṣe o. Tó bá jẹ́ mi ni yóò jọ̀rọ̀ sí. Tó jẹ́ mi ni èmi ló jọ̀rọ̀ sí. Tó bá jẹ́ mi ni sẹ́ èmi ló jọ̀rọ̀ sí. Tí mo lè ṣẹlẹ̀ sí o, àlàáfíà àwọn àwòrán ti kù o. Tí mo lè ṣẹlẹ̀ sí o, bá ti àwọn dàrú tètè o. Ìgbà tí mo dé. Ìgbà tí mo dé. Síbí ìṣẹ́ni tó lé ní ìfàsọ́ mo àṣà ìdè ìgbà tó fún dédé. Ọrí ṣùgbà Àtẹ̀lídé ìjẹ́wùdì orí Pasuma mo wá sọ̀rọ̀
yẹn dá ọ lọ́wọ́ fáwọn tí mo ṣe ọ sẹlẹ̀kùtù tẹ̀sù ló ambassador first president Salami tó kọ́kọ́ bá wọn ní pọ́ọ̀sì ní Nàìjíríà ìmúra ò ní fújò pàṣẹ ló sọ gbọ́tọ̀ kẹjọ sí. ìgbà tó dé Sidi Dẹ́bùkì. ó sọ Èmi Pasuma. Ìyá Dẹ́bùkì lọ́dún. ẹyin tó bá a so ó ẹ̀ gbọ́dọ̀ ẹni wẹ̀mẹ̀. Pasuma chapter ìgbésẹ̀ lápẹ̀lẹ̀ recognition tó ń bẹ̀rẹ̀ gratitude to kọ́lọ́ọ̀nù sábà ẹ̀yà tó ń bẹ̀ ó ń bẹ̀ máa ṣe ìjù ọ̀la o ó máa lè mú tó dáadáa ìrara rẹ̀ àsìkò náà níbi ìbúlé area. Nani pe ìbúlé gbé ìgbà sọ́gbà o. Gbogbo ló wá sí ìjọba kúlé ìmọ̀lẹ́ o. Ìgbà sí àmàrà. Gáúsù sàmọ́ ní ìtumọ̀ àwọn káàbà. Gáúsù sàmọ́ ní ìtumọ̀ àwọn ìpọ́nbà. Gáúsù sàmọ́ ní ìtumọ̀ àwọn ìpọ́nbà o. Ẹ̀mí ò rẹ̀ àgàtà. Ọlọ́kàn ẹ̀mí ta so. Àjùmọ̀lá lórí àlàbọ̀dá. Pasuma o. Àbí làbàgà. Gbogbo gbòdùgbò Basilatu bẹ̀rẹ̀ òwò. Pasuma. Pasuma. Alabi Labaka. Labaka. Ogbodule ìgbà tí látò lè pèdè. Ìfọ̀kànbalẹ̀ ọ̀lọ́dún bá sí àwọn òfin kọrin. Confidence lọ́wọ́ nínú rẹ̀ èèyàn lòlò. Ìwọ́n ti mi ibẹ̀ pè yín o. Ọba irun náà lọ́jà ẹ̀bà ṣe. Ìlú ìsì ìrọ̀pẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́sọ. Ìmọ̀lẹ̀ fújì ìrìnà ògùn lálábì. Ọlọ́pàá ẹ̀ẹ́sẹ̀lẹ̀ àgbàdá. Lọ́sí àdúrà tó lọ́wọ́ máa ò bánà ọ́. Ọmọ kan kíbọ̀ láti mú ọ̀fùfù. For example, àti mú ege ọ̀ ayẹ̀ ní ní ṣáàjẹ́kù. Orí wọn bọ́ ọ̀pọ̀ ọ̀gbìn ẹ̀fọ́ mi bá ọ́. Ẹni ìlú kẹjẹ tó bá ṣe é. Ẹ̀dá tí ìlú kẹjẹ tó bá ṣe é. Ẹ̀dá tí ìlú kẹjẹ tó bá ṣe é. Bàbá mi mú kẹ́ẹ̀kẹ́ tó bá ṣe. Bàbá mi mú kẹ́ẹ̀kẹ́ tó bá ṣe òrùsẹ́. Jọ́sẹ̀ náà ní ìjọ́sẹ̀ o. Ọmọ jọ́sẹ̀ náà ní máa so. Jọ́sẹ̀ náà ní ìjọ́sẹ̀. A ní jọ́sẹ̀ náà ní máa so. Ìjọba fẹ́ gbọ́dọ̀ ń gà. Ìwé ọjọ́ gbọ̀ngà. Ó kọ́ owó ṣe bá ṣe kàkàtà kó fún ẹ̀ ó kó fún ẹ̀ láti kọ́ torí pọ̀ ti gbogbo ẹ̀ lé. Ẹ máa máa ń bá ṣe gbé báwa ló pa láwọn òfin kọ̀ọ̀ká ní kọ̀ọ̀ká bá ṣe. Ṣé ní ìní ìdúmọ̀?
ṣe mí ní ìmáàlú. Ìmáàlú. ìyá mi bàbá mi àwọn ni mo jọ. Èmi ní bí wá. Ìmáàlú bàbá. Ìmáàlú. Ó bá ń gbọ́ ọmọ ẹgbẹ́ báyìí tọ́jú mi tí ó bẹ̀ fún ọ́sùn àbẹ̀wò tẹlifíṣọ̀n orí tí ó ń gbé àbẹ̀wò mẹ́rin dáńbò àbẹ̀wò mọ̀lẹ́ ó dẹ̀ rí pọ́tọ̀ mi ẹ̀rọ gbogbo bọ́ọ̀sì ẹni tó ń rí mẹ́rin ogun. ṣé rí ìmáàlú o. Pàṣẹ ìmáàlú. ọlọ́dún sàrà ìmáàlú o. Mo fi confidence kan lò ó. ọmọ bàbá sọ kí ló fi jẹ bá. Àwọn èèyàn mi ń gbá ìjọ ẹsẹ̀ òkúrò. olóko kí ló ṣe ẹ má bàa fún jíjẹ. ọlọ́mọ bàa fún jíjẹ. Àwọn èèyàn mi ń gbá ìjọ ẹsẹ̀ o. Ọmọ ya náà bí ìgbà sọ òkúnlẹ̀. Nígbà wọn lò kété ilé. lọ́dọ̀ náà pè bẹ́ẹ̀. Nítorí kìí òde ìjọba máa ń rẹ̀ òkúnlẹ̀. wọ́n lè ṣe jẹ́kọ̀ọ́ kọ́ máa rí ilẹ̀ tó bàjẹ́. Ètò ìṣẹ̀lẹ̀ tójú wọn ni. ilẹ̀ ọ̀rẹ́ sáà. ọ̀nà abẹ́rẹ́ sà ìwọ. Wọ́n lò kété. lọ́dọ̀ náà pè bẹ́ẹ̀. Nítorí kìí òde ìjọba máa ń rẹ̀ òkúnlẹ̀. wọ́n lè ṣe jẹ́kọ̀ọ́ kọ́ máa rí ilẹ̀ tó bàjẹ́. Lójoojúmọ́ ni lọ́wọ́ ẹ̀sán. Oya tó tó London, yóò tó London. Ìtò London, wàá káwọ́ kan sókè, wàá ṣẹ̀ṣẹ̀ yóò kó sẹ́yìn, ìyẹn ní ìtò London. lọ́ládé lẹ́sẹ̀. Ọlọ́pàá àwọn ọmọ nígbà àásìlá àjọba. Olórí ìtọ́hún yóò alábí ó tó ń sọ lọ. Ọmọ tó ń sọ tipẹ́tipẹ́ ìròyìn alábí ó ṣe o. Ilẹ̀ káńsọ̀ bàbá wa. Ìjọba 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 o. ìjọba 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 kẹ́dùkọ́dù ìjọba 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 o. ìjọba Ìjọba o. ìjọba Ìjọba o. ìjọba àmín ìjọba Ọ̀gá ọba. ọ̀gá ọba Ọ̀gá tí wọ́n. ọ̀gá ọba Òun lè yan tí wà. Ẹgbọ́n tí wọ́n. ẹ̀gbọ́n Òun lè yan tí wà. Ìjọba o. ìjọba Ìjọba o. ìjọba ọlọ́pàá ìjọba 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 o. ìjọba ìjọba. Wọ́n torí pé kọ́sísọ́tà méjì ní pé. Wọ́n wí bẹ́ẹ̀. Ètò yìí náà lè sẹ́gbọ̀n. Àwọn tí wọ́n ti. Àti wọn ló gbé ya ẹ̀jẹ̀ ká gbé lárugẹ. Ẹ̀jẹ̀ ká gbé lárugẹ. Torí tí a ní eré múlù Yorùbá. Eré múlù Yorùbá gbẹgbẹ. Iwájú la ó máa lọ, iwájú la ó máa lọ, ẹ̀dá ó máa bẹ̀ nínú ọ̀rọ̀. Abíọ́dún Bọ́dù. Oṣù lórí ẹni ló ń yọ ni. Gbogbo Maryland. Orí ẹni lálábà. Àwọn ta Amẹ́ríkà. Orí ẹni ló ń yọ ni. Káwọn alẹ́ àìwọ̀n ọ̀rẹ́. Orí burúkú ẹ̀rí. Ètò ọdún ìbú tí mi ń sìn ká òrí gbọ́ngbọ́n ti sùn. Burúkú mi ń sìn ẹ̀rí gbọ́ngbọ́n ti sùn. Adúgbò olúwa tó fa alùbáríkà sí iṣẹ́ wa o. Ojú mi sì ìgbà òrìgbà ọgbọ́n ti sún. Ó ti sùn. Ojú mi sì ìgbà òrìgbà ọgbọ́n ti sún. Ó ti sùn ti fẹ́. Àdúgbò olúwa tó fa alùbáríkà sí iṣẹ́ wa.
látàrí alálùmọ́lẹ̀ làwọn kan ti já déwé. àwọn tí o mọ nípa music especially fújì ìtura. wọ́n sọ pé láwọn ló ń jó wọn lórí mọ́tò ló ń jó area boys ló ń jó woodlands ló ń jó wọn láwọn miscreants ló ń jó ìbáyọ̀ kan ò já sí o. àwọn àdúgbò bọ̀ lọ orin fújì concert ó ti di modern music àwọn alákọ̀wé tí wá wọlé educated people ti ń gbájú aláwọn lawyers wọ́n ti wá àwọn doctors wọ́n ti wá aláwọn nurse wọ́n gbórí wọlé àwọn bankers wọ́n ti wá wọ́n ń gbé táyì wá gbé wọ́n sì tún àgbé àwọn oníṣẹ́yìn ọba ti jò wọ́n jò. Ojú mi sì ìgbà òrìkà ọgbọ́n ti sún. Ojú mi sì ìgbà òrìkà ọgbọ́n ti sún. Ọdún mélòó àlùkà rí ká sì sún wa. Congratulations! Àyìndé Adé Mùsùlùmí ọ̀ṣọ́ wọn máa ní. Lẹ́yìn àkínsẹ́yàwó. Àyìndé Mùsùlùmí o. Ìjà tá a jà ní. A ti wà lẹ́nu ẹ̀ ti pẹ́. Ogun tá a jà ní làbágàbá àti ẹ̀ṣẹ́ ọlọ́run. Tẹ bá ṣẹ́gun òkun lè fa àtúnwá. Aláàbò mẹ́ṣẹ́ wọn lọ. Báàsì kì í ṣe mí kì í ṣàna kúnlẹ̀ báàsì máa aláàbí ó ti pẹ́ 16 years ago aláàbí kúnlẹ̀ báàsì láti wà lẹ́nu ẹ̀ báàsì akẹ́bàjára mi ó já sọ́pẹ́ sẹ́ẹ̀bọ̀ ìdìbò ọmọ kì í fẹ́ òṣùn. Ọmọ akin tí o gbọ́dọ̀ ṣojú ọmọ akin tí o gbọ́dọ̀ ṣojú ńlága MC Musiliu congratulations tó kára dàrúwẹ́ national president Èkó ní tiwa bàtúwà ọkùnrin Ògùn state ó ti tẹ̀lé yẹ̀rú àkìrì ìbá sí rẹ̀ tí a ní bá sí Èkó sẹ́ẹ̀bọ̀ ẹ̀ tí a ní o. Àyìndé Musiliu congratulations. Ọmọ akin tí ó gbọ́ ọ̀rọ̀ ṣòfò. Nígbà tí ó ṣe iṣẹ́ tá a ṣe nì. Ìjà tá a jà ní sẹ́ẹ̀bọ̀ èyí ti pẹ́. Ogun tá a jà ní sẹ́ẹ̀bọ̀ èyí ti wáṣẹ́. Aláìní ṣàmánù lè kó. Gbogbo pé ní mọ́tò lè kó. Aláìní ṣàmánù ọ̀gá o. Gbogbo ẹgbẹ́ onímọ́tò lè kó ọmọ akínsọ̀ ẹ̀ ṣàmánù lè kó ó ṣe akínsọ̀ ẹ̀ ọ̀gá o nígbà tí olóore tó ń gbà o ó ṣe àyìnbí akínsọ̀ ẹ̀ ọ̀gá o akínsọ̀ ẹ̀ ṣàmánù lè kó Musiliu ṣàmánù lè kó. Ó ti ṣe ẹṣẹ́ ẹṣẹ́. Ọkọ̀ mọ́dínà ṣàmánù lè kó ọkọ̀ iṣẹ́ tó ṣàmánù mọ̀wọ́n jẹ́ ọkọ̀ tó pẹ́ ṣàmánù lè kó nígbà àsìkò lè àlàbò congratulations Musiliu Àyìndé àwọn tá lè àṣẹ sí láti bá ọ̀rẹ́ sí. Ó tarọ́ yọ ó kélékè. Àwọn tá lè àṣẹ sí Láti bá ọ̀rẹ́ sí. Atára wa mọ̀ àwọn tá lè àṣẹ sí láti bá ọ̀rẹ́ sí. Àrẹ̀dá yẹn kiri ó yẹ àtàrà ó gbádùn. Àwọn olórin tá lè à atára wa mọ̀ àwọn tá lè àṣẹ sí. Láti bá ọ̀rẹ́ sí. Àwọn tá pariwo ọ̀gá
tààtú tẹ̀lé mùsùlùmí Àyìnkẹ́ tipẹ́tipẹ́ amọ̀ra alẹ́ àzọ̀ǹfẹ́ o. kò ṣe pé ọ̀tẹ̀ ti jiná tán kẹwàá yà bọ́wọ́ làbàdà bá a sí alẹ́ àzọ̀ǹfẹ́ o. kò ṣe pé ọ̀tẹ̀ ti jiná tán àwọn ẹni tí àwọn olórin bá ń kó ìbẹ̀rẹ̀ ọ̀gá ìrẹ́ ni àwọn tálẹ̀ àzọ̀ǹfẹ́ o. wọ́n tún bá àzọ̀ǹfẹ́ o. àwọn tálẹ̀ àzọ̀ǹfẹ́ o. àwọn tálẹ̀ àzọ̀ǹfẹ́ o. ẹ ṣe gbòòsà. ẹ ṣe gbòòsà. ẹ ṣe gbòòsà. ẹ bá ṣe gbòòsà. ẹ dàbí wọ́n ṣe gbòòsà. ọmọ kí n sọ Àyìnkẹ́. ṣebí bọ́ọ̀sì wà ní àwọn bàjẹ́ ìgbà èmi jẹ́ tó bá ti rí mi kó má bàa lábí bọ́ọ̀sì wà tọ́rọ mọ̀ bébí Nàìjíríà ṣàyẹ̀wò wà wọ́n kú àgbọ̀rọ̀ pọ̀ bébí Nàìjíríà ṣàyẹ̀wò wọ́n kú àgbọ̀rọ̀ pọ̀ agbọ́tọ̀ sọ pé ó mọ̀ríwò àti bọ́tọ̀ sọ pé ẹ̀fún mi náà ìpẹ́ àgbọ̀gbọ̀ ọ̀gá ó ní etí ìgbé àyẹ̀tọ́ lówó náà. ó ní sábà náà jà kọ́ yàgbọ́ nílẹ̀. ara bí kí ọmọ sáré wá tẹ̀síwájú. ó gbọ́dọ̀ kó wọlé ó ní etí ìgbé. ewádé wọn kò nílò àgbo wọn lọ. ẹbí tó bẹ̀rẹ̀ sí wa ọlá mẹ́sà èèyàn ní. olóògì gbèsè mi. àwọn ṣàlẹ̀ ìrántí olóògì ẹ̀kọ́. ṣé ṣàlẹ̀ bàbá olóògì mọ́ṣẹ́gun àti iṣu ìrọ̀tọ́ lórí ìlú ẹ̀rù ṣé ló wá ti lébó ní ìrọ̀kúrọ̀. olóògì mọ́ṣẹ́gun ní bàtọ́ ìrọ̀tọ́ lórí ìlú ẹ̀rù ọlọ́ládé bàbá tó lè lébó ní ìrọ̀kúrọ̀. torí ẹ̀ èmi náà rè é olùwà Pasuma náà rè é ọlọ́run. Sẹ́ẹ̀tì. èmi náà rè é olùwà Pasuma sẹ́ẹ̀tì. èmi náà rè é olùwà o. àwa náà rè é olùwà Pasuma náà rè é olùwà o. ẹgbẹ́ kẹ́yìn pàdé lọ́sẹ̀ o. àmín àmín àmín. ọlọ́run kó sàánú yàrá ìlú àyẹ̀mí ìgbẹ́gbẹ́ o. ọlọ́run kó sàánú yàrá ìlú àyẹ̀mí ìgbẹ́gbẹ́ o. ẹjọ́ ọ̀sán wíṣọ́ọ̀tì. káàsán fún aláṣẹ láyé aláṣẹ ẹlẹ́rìn àwọn bàbá kò sá. ẹni àwọn aláàjì tuntun alájà tuntun wọ́n yà pa síbí náà bàgàlà bí kúnlẹ́kúnlẹ́ gbogbo yìí náà máa pè nìkan kan fúya. olùmọ̀ọ́kẹ́ ló ní gbé ní alẹ́ wíyí rẹ̀ olúwa fẹ́. orúkọ akẹ́lì mi ìmọ̀ ọ̀gbọ́n ọ̀yà wa ọ̀dọ̀ yìí náà ń pè ó ẹ̀yìnlá ni wọ́n ní káwọ́. bẹ́ẹ̀ ni àsìkò ìgbà àtàwọn pé ń ṣiṣẹ́ lọ.